I don't want to be clannish or to be sectional. The question is, we want to build a nation and have always believed in our diversity for prosperity, not for adversity. And, progressive thinkers like our president, must join hands to build the country. No matter what, this nation, you have nothing but one country. And that's the only way that we can stimulate growth and understanding among various nationalities in this country. It's not by division. It's not by promoting religious conflicts, religious differences. Nobody has control when they were born, what they will be, how they will be raised, and how their faith will affect their life. And we must remove that from our political setting, set it aside, build a nation, and concentrate on trust and development. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate we shall stand. Eji gbogbo kan tó súnmọ́ Afarama, àwa farama mandate, Afarama. Àwa torílẹ̀-èdè ṣe. Ẹ bá jẹ́ ò bá wa tó Nàìjíríà ṣe. Ẹ bá jẹ́ ò bá wa torílẹ̀-èdè ṣe. Àkànbí àwọn gbé ọmọ olóde rẹ̀ o. Ẹ jẹ́ ò bá wa torílẹ̀-èdè ṣe. Tinubu mọ̀ ló kàn o. Àkànbí mọ̀ ló kàn o. Ẹ bá náwó kẹ́ẹ̀dọ̀ ní gbèsè. Tinubu mọ̀ ló kàn o. Ẹgbẹ́ fún. Tinubu mọ̀ ló kàn o. Ẹ dákun. Àkànbí mọ̀ ló kàn o. Ẹ bá náwó kẹ́ẹ̀dọ̀ ní gbèsè. Tinubu mọ̀ ló kàn o. Ó yẹ kẹ́ ti gbọ́ pé Tinubu mọ̀ ló kàn o. Àkànbí mọ̀ ló kàn o. Ẹ bá náwó kẹ́ẹ̀dọ̀ ní gbèsè. Yorùbá mọ̀ ló kàn o. Tinubu mọ̀ ló kàn o. Wà ló yẹ jà. Àkànbí mọ̀ ló kàn o. Ẹ bá náwó kẹ́ẹ̀dọ̀ ní gbèsè. Yorùbá mọ̀ ló kàn o. Kò sí ohun tó lè pọ̀ bí èṣù. Àbí kókó. Kò sí ohun tó lè pọ̀ bí èṣù. Àbí pẹ̀lẹ́. Àfọmẹ́gbẹ́ Àkànbí jàgàbá bọ̀gún o Tinubu jàgàbá bọ̀gún o. Tinubu Àkànbí. Ibi ọba lọ